Ìbàdàn mo tún ráyọ̀ ní ọmọ òkè Ìbàdàn ọmọ òkè Ìbàdàn ọmọ òkè Ìbàdàn tún ráyọ̀ ní ọmọ òkè Ìbàdàn mo ní ẹ bá ń gbọ́ mọ òkè láǹtìláǹtì o. bẹ́ẹ̀ mọ́ jí rẹ̀ lò ó lé o. mo ní bẹ́ẹ̀ mọ́ jí rẹ̀ nísàlẹ̀ o. mo ní bí mo tún ráyọ̀ bá sá ti jí rẹ̀ mo lábùúṣe máa bùúṣe. mo lọ́lọ́dún ló mọ̀dún ẹ̀ mọ́dún bá ti dé. mo lò ní mọ̀dún ẹ̀ nínú àpárá bẹ́ẹ̀ kú tí mọ̀dún ẹ̀ lálàrèrè. gẹ́gẹ́ bí òjò láti mọ̀dún ẹ̀ nínú àpá ọdún ayọ̀ ló máa ń ṣe wá ní sọdún ìbànújẹ́. oníkú wá nífìlẹ̀ rẹ̀ sọ̀dẹ̀ àwọn onífìlẹ̀ rẹ̀ sọ̀dẹ̀ lágbá ọlọ́run ọba. onímọ̀dún bá dé pẹ́lẹ́ máa òní wáyé mo ní ìkúnnùkún kan oníkú ní rèwerèwe láíláí. bẹ́ẹ̀ àkàlà máa gbòkan oníkú ní rèwerèwe láíláí. ọdọọdún ló gbogbo ọdọọdún lè wà wà ọdọọdún làwọn ọmọ òfin lórí àtẹ ọdọọdún làwọn ọmọ orí owó lágbó ọdọọdún ọba oníkú onítẹ onítí òun wá ní tẹnu gbóbi ọwọ́ nílé ayé o. ọ̀rẹ́ mi gangan ló ń sọjọ́ ìkìlọ̀ ní o. jẹ́ ìgbàlẹ̀ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ o. mo ní Ìbàdàn ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan. mo ní Ìbàdàn mèsì ọgbọ̀n nílé Olúyọ̀lé o. mo ní inú ogun wọn lójú ogun kẹrìnrìn lójú ogun. ìlú Ìbíkúnlé alágbàlá jáyájáyá ìlú Àjàyí ó gbórí ẹ̀fọ́n sí fìlàfìlà ìlú Látó Sàárẹ̀ Ọ̀nà Kakanfò. mo ní ọmọ ajẹ̀rọ̀sọ ọmọ ajẹ̀gbín yóò fi kara fọ́rin mu Ìbàdàn bèrè kó tó níbi olè ń gbé ń jáde olóhùn. mo lẹ́lẹ́ẹ̀lẹ́ lomi ti tẹ̀rù tọmọ mu láì polomi àṣejìrẹ́ sómi búburú nílẹ̀ Ìbàdàn. mo láti wáyé ká má làwọn nǹkan lára mo láì wáyé ká má làwọn nǹkan lára mo ní ìjà àgbòrò lárùn Ìbàdàn o ọmọ Ìbàdàn o mo ní ṣe bẹ́yìn lọ́mọ agbọ́ ṣàṣàmọ́sà ọmọ agbáyàyà àmọ́yà. Ìbàdàn tí kì í bá ní sọ̀rẹ́ àìmúrogùn méjì lomi àánú ara aláfẹ́ wá ló lomi dúdú mo lọ́mọ ọmọ láyé ipò ló lomi pupa olóńgbòtò tó gbélé bàbá ní ògbójú lówó. mo tún ẹyọ mo ní ó kọjú sí wọn pé bàbá tiẹ̀ gangan ló kó bàbá tiwọn lẹ́rú ọmọ òkè Ìbàdàn ọmọ òkè Ìbàdàn. mo ní bẹ́ẹ̀ tún ráyọ̀ ní ọmọ òkè Ìbàdàn. mo lókè ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ mo lókè ló mọ̀ wá òní jábọ̀ onírẹ̀lẹ̀ lágbára ṣe jùmọ̀ gíga báyìí lọ́wọ́ yọjọ́ orí gíga ló mọ̀ ọ̀gá ló mọ̀ ọ̀fẹ́ ló wọ́n wá mo ní ó máa rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ̀dùn o. mo ní eyín fúnjọwọ́ eyín mẹ́nukú ló ń sọjọ́ ìfìlójú dúdú oṣù òdúdú bí ìkóró òṣì mo lẹ́wàá rẹ̀ ń tẹná jáde wọn tó mọ́wọ́ ṣe tí gbogbo ọkùnrin pa lọ́lọ́ pépélé Yorùbá jáyé ẹ̀yìn àyà jálè ẹni eyín fúnjọwọ́ eyín mẹ́nukú ìbàdí àràn o. from Tianke Voices I wish you happy birthday o. long life and prosperity o. mo nífẹ̀ẹ́ wo wá ní kú láéláé lágbára ṣe